kú kalẹ̀ mo kí gbogbo aráalé mo kí gbogbo aráàlú o mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire èmi ọmọ àtàtà ọmọ alálùbáríkà ọmọ orílẹ̀-èdè nàìjíríà òpómúlérò máa àlè kan abímbésù aráalé ọ̀yún òpóróṣọ òpógbàjà ọba lóníkàrògì láṣọ ọmọ òpó kọrọbìtì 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 ọmọ òpó kọrọbìtì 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 ọmọ òpó ògbọ́rọ̀ ọni adójú ẹ̀ síná ọmọ náà tí ò gbọ́rọ̀ ọni àfòmí pa mo dákó sálẹ̀ ọ̀yún èṣù débẹ̀ èṣù mú mi lóko jẹ mo mẹ́jọ mi rọ̀yọ́ lé aláàfin dájọ́ mi ààrẹ ni ọmọ fúru ntàkì láàjẹgbẹ́ iṣu lámùkúdẹ́rin ajẹ́fẹ̀yìntì níṣu ègbodò ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀ táàmù àkọlé mi wá fún gbádùn gbogbo yín mọ̀ wípé ẹ jẹ́ ká rèé ilé àmì ń lọ agbẹ̀kan òroko kò gbàgbé ilé.